bọ́dé bẹ́ kí n pé àná àfọ́tíbọ̀ lékele. Kí ló wá ṣe látàárọ̀? Mo lọ yàgbẹ́ ni. Ìgbẹ́ kí ni? Ṣàkùn ibi tá à ń lọ yóò kú ṣe ó jìnà ṣé kì í ti ń pọ̀ o. Mo mọ. Ó sì lọ máa lọ gbé pọtí kó gbé pọtí dání. Ọkọ lọ rèé rapa páṣì lọ́dọ̀ ọjọ́ lábẹ́ o. Mo ti mú kojú àgbẹ̀ dání. Wọ́n ibi tá à ń lọ yìí wọ́n máa píṣẹ̀ mú fi tàǹbẹ́. Àti ṣàwáwà. Wọ́n ti pẹ́ tí mo ti jẹ sàláàdì mọ́. Ṣé o wá rí lélẹ̀ ní October 14, 2021 tá a wà yìí? Òun ni Dr. Olúwaṣẹ́un Fáparúṣì Babágbèmí ti sọjọ́ bí ẹ̀ ló kù sí náà. Dr. Wàsíù Asadam oníkọ́pà. Àwọn ti lọ rí náà. Àwọn ti lọ rí ní hospital ti lọ rí náà. Ó ṣàpúrọ́pá. Ó ṣàpúrọ́pá. Tó bá gbọ́ ọmọ yìí dán méjì ṣọ́ọ̀rì lọ. Ìyá láyàwó aṣègbọ́tẹ̀ tó wọ́n ṣé wọ́n rí kò tí wàá tán síbẹ̀. Gbogbo àwọn ọmọọṣẹ́ Babágbèmí o gbogbo wọn pátápátá náà ní kan máa kí ọ̀gá wọn fún ọjọ́ ìbí tòní. Ṣé wọ́n rí behalf of Dr. Wàsíù Asadam ní tìlọrin lọ́hún àtàwọn ọmọọṣẹ́ Dr. Olúwaṣẹ́un Fáparúṣì Babágbèmí wọ́n ní kan wíṣì ọ̀gá wọn ní happy birthday to you. Wàá gbọ́ ìjọ ọ̀bọ̀dẹ̀rẹ̀ lọ. Long life and prosperity. Ò ní jábọ́ lẹ́yìn. Prosperity. Consherity ni. Prosperity ni bá ṣe máa kọ yíbẹ ní kọ́ nínú. Kí ló ṣe ìgbẹ́ná? Má bínú. Ìgbà ọdún ọdún kan ni. Wò ó lágbára Elédùmarè ilé-iṣẹ́ hospital rẹ tó wà lókun state lọ́hún ilé-iṣẹ́ rẹ ò ní jóná. Àṣẹ o. Lágbára Elédùmarè ẹni tó bá ní yellow fever tẹ́lẹ̀ tán bá ti gbé wá sọ́dọ̀ rẹ ni yóò máa gba ìtura. Àṣẹ. Ẹni tó bá ní àwọ̀ àlàkúrẹ́gbẹ́ tán bá gbé wá sọ́dọ̀ rẹ lágbára Elédùmarè yóò fò lọ bí ìjìgá ni. Àṣẹ. Dákun bá ń ṣàdúrà fún. Lágbára Ọlọ́run gbogbo nǹkan tó bá ti ń dáwọ́ dá máa yọrí sí ero. Àmì Jẹ́ẹ̀ṣẹ̀. Ẹni ẹlẹ́ni òní gbàṣẹ ẹ ṣe o. Àmì Jẹ́ẹ̀ṣẹ̀. Wọ̀n ní kó bá ẹ o. Àmì ṣó wá rí iléeṣẹ́ hospital rẹ̀ tó wà lókun state. Ọmọ ọmọọṣẹ́ pọ̀. Ọmọọṣẹ́ pọ̀ o. Irú gbùgbọ́ tó ní jẹ̀dí ń ṣe tí bá ti dé bibẹ̀. Gbogbo àwọn oògùn tó bá máa lò yóò máa ṣakulẹ́tì ní kúrò. Ẹ bá ń sọ fún un. Ó wọ́rì mí gan. Àwọn ká ń ṣe mí mo fẹ́ sáré dọ̀dọ̀ Dr. Olúwaṣẹ́un Fáparúṣì Babágbèmí lókun state lọ́hún. Kó bá mi bẹ̀. Ṣé báwo wá ní bẹ́ báwo ṣe fẹ́ jẹun? Kíní bẹ́ lékèké o kó ti lọ́wọ́ o. Ẹ máa gbè. Kíní ẹ̀fọn tó wà nínú yàrá rẹ má jẹ́ kó lọ bà sórí kéèké oníkéèké o. Ṣé ìdun ò sí ní yàrá rẹ? Ó wà mẹ́ o. Ìdun bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó wà mẹ́ o. Akókò gbẹ sínú kókò. Ó wà mẹ́ o. Mo gbé mo dáná.